egba mi mi ma ri fun mi ke wo ma bere ki lo de na ki lo tun da rogun to ba tun je bu so pe ko n do mi o wa koda e lo n jabi yin ma le n le ri yin moke ta se joko lori yin mi lo tun na ro ka re ki lo de mu ma wa fun mi ni moto yi o mu wa fun mi o egba mi ri fun mi ni moto ti ma ri fun mi oko ile danu o o mi do ri danu iri je je a do wa pa mi ni kini o so lenu arabirin se nitori phone to n wa lo se n pariwo le gbogbo ara anu oko lori se bi wa te yan lo je joko si be yen o ba ti e koko wa nbe yen na ejo se ba nri phone oro bo mi se nawo se ma tere jo mi o phone ko mu la biscuit ko mu la gbekere ke mu la ko mu la robo me mo so gbogbo so phone lo ni be iki moto ba ti ne ko ti de ni bo leyin se fo oya mo dure ko ni phone re abi oya mo dure ko o to ni yes ma e jo fun de ya lo mi lekan yen ma e gbo madam madamu ma no se ndole won ya yin nkan pe ka bi pe pe di yin o ni network o se di da tun gbe pa ma e jo jo gadaba mo fa lo me yen ma yin soft mi ato ah kilo de kin mo fa ji phone fun I have three different phones on me so kin mo fa ji phone ni phone fun gba ti mo gba phone ne kan mo da pada fun e ko si network lo re mo fa fi pe yan ni mo de mo wa very sure kin mo da pada fun I give it back to you okay ah o ti da pada fun mi mi te mo mi mi eyin omo yi ki lo nse yin papa eyin nikan le ro pe wa ninu moto yi ni ah e sora yin o e ja fi yan gan so yan gan o ka le fi yan gan ko le da lara o e wo so number o phone e fun won nu moto yi ki won be wa ah baba ku ba se duro e dakun e dakun bo da ti le o to bi to ru ogan lo pa be emi ne se ku driver nu moto e to bi uniform ti won o ti da do bodo ti da mi do n pa bo kan ki lo de ah le gba se mi se e wo iwo to pa phone eni mi mo boya mo pa di mi o pa ara ta ma wi nu o mi ba so nkan pe a ni gbogbo mi o pa phone yin temi nikan mo le pa ti ka phone mi nu opo tori pe an yen le ma pe ni kile ma ma mo so ko na se nlo opo ti mo ngwa bi en wa balu ni ah ah se mi ma pa se mu ni pe ka pa mi se ni pa ni emi na na po emi yin lero ah so number ajo e ma da ma ara yin won ni ko si network kile wa ala ara yin fun ejo e se tutu fun mi baba kilo de pe de le ma pa lenu moto mi ah emi e ma se driver la se executive driver le mi o tori uniform ti o si da mi do ah mo ni mo be pe network se e da network ni ke na be ja re is 00 34 00 835 driver kini kon dun leyin bi bayi eyin bo aburi e mi me ku soja de kondo baba kede ori ni ni gito ni ese abajo kamera ni e ri ori agbegbo bo ti tobi to inu gbolongbe e wo ri eyele bo ti ri konkon inu ile lo ngbe agbegbo lo gbori iyawaye ori ti o gbe ni o nderu paayan e fi ti yin re ala si o se ti ni kan bayi baba baba se ni mi phone yi ah ori mi ni o ori mi lo ko ba mi o se ri phone lo mi ori mi lo ji phone ko da asburutu ori won ni ki n bo mi o gbo lo se ko ba mi ìwọ tó ṣe fún mi ẹni tó máa disgrace ẹ ẹjọ ẹgbẹ tí máa bẹ ni pé wọn ní ìka tó bá ṣe òun lọ bá gé àbí bẹẹ kọ orí mi ló ṣe orí mi ló gbé fóònù orí mi ń bẹ kó bá mi dókòó ẹbẹ mi lùfọ ẹlùfọ pàápàá ẹlùfọ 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 orí burúkú ẹlùfọ orí olè kí o
You are a talented madman. So I am all over the wardrobe. Over the phone, 5 minutes, Malaya. Code cancer. We need to Lagos.